ọ̀rọ̀ àwọn Yorùbá kan sọ pé ilẹ̀ kì í mọmi kó tún pọ̀. Ìwọ náà wo ohun tó o ṣe. Ó yí padà bìrì kúrò lẹ́nu ọ̀nà àlá rẹ nítorí wípé àwọn kan tí wọ́n ṣe ìlérí fún ẹ láti jẹ́ alábàárìn rẹ wọ́n ní àwọn ò lọ mọ́. Nìwọ náà bá gbàgbé ìdí tó fi bẹ̀rẹ̀ akitiyan. O ò rántí àfojúsùn rẹ kankan mọ́. Ṣé bí ènìyàn bá tiẹ̀ padà, Olódùmarè ṣáà ń bẹ pẹ̀lú rẹ. Ó sì ní agbára láti tún ran ẹlòmíì. Ohun tí mo fẹ́ kó o mọ̀ ni pé bí ilẹ̀ àná ò bá ṣú, ilẹ̀ òní kì í mọ́. Bí òwú ò bá lu, òwú kì í gbọ̀n. Àwọn ènìyàn kan láti kúrò nínú ìrìn àjò rẹ kí ìrìn àjò ayé rẹ kó ba lè yá. Má gbàgbé wípé àgbà ọ̀yà kì í ṣẹgbẹ́ àgbà àyà. Oríire tó o fẹ́ ṣe gangan ń ló yẹ kó jẹ́ àgbà lọ́kàn rẹ. Nítorí wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà aládàánù a máa fojú jọ alábàárìn. Bí ènìyàn kò bá wá kíyèsára, ó ṣeé ṣe kí olúwa rẹ̀ kó di ewu mọ́ ẹrù rẹ̀. Elédùmarè á kọ́ gbogbo wa mọ̀ ṣe.